ọmọ ẹ̀ múlẹ̀ dúró mo bá lọ sọ́dọ̀ olùkọ́ tó kọ́ mi níwèé. Ibo lẹ ń lọ ibo lẹ tuntun. Mo bẹ́ lọ kọ̀wé. Baba down, down, Baba down low, Baba down, down, Baba down low, Baba down, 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 low, Baba down low, down, down, Baba down, down, Baba down low, Baba down. Bẹ́ẹ̀ni, so bàbá yẹn máa kà sí léraléra sódà ẹ̀ ní gbàgbé o. Ó dáa, mo ti gbọ́ ń gbà. Ṣé o ra sà? Ó dáa. Ẹ má gbàgbé o bàbá. Ilé ìgbàgbé eléyìí ó ti ti mọ́ sórí. Ẹ ṣọmọdé báyìí má tún jẹ́ máa nà yín o. fọ ìwé dé olùkọ́ ti kọ́ mi lónìí ilé ìgbàgbé ó. Bàbá rí yẹn. Ọmọ ẹ̀ Bàbá gbà. pẹ̀lẹ́ o. Wà á lẹ̀ bàbá máa bọ̀ bàbá ẹ̀ Èwo dúró. ló dé ìwọ òyìn kọ́ nǹkan kan wà. Bàbá lórí ọ̀wọ́ owó ni. Nǹkan kan wà lórí mi ìfẹ́ gbàgbé o. Wo bàbá kí máa lọ gbà ẹ́. Mi ìfẹ́ ó dáa kí ni lórí Lórí ọ̀rọ̀ owó ni bàbá. tó jáwọ́. Fẹ́ pé ẹ̀yin kan wá fi àáfi bàbá náà. Kí wá ni. Bẹ́ẹ̀ kí ni. Bàbá yẹn mọ tó ṣẹlẹ̀. Ẹ, Ọmọ kan wà ládùúgbò mi tí mo fẹ́ kẹ́ bá mi sunkún sẹ́kẹ̀ o. ọmọ ẹ ti kó bá mi o. Bàbá kí ló ṣẹlẹ̀? Ọmọ yẹn nídìí. Owó wa ń kọ́ Ọlọ́run bàbá tẹ wá ṣe tán Ọlọ́run ẹ̀yin kan máa gbádùn mi gan. ayé rẹ ni ó padà sí. Bàbá kí ló ṣẹlẹ̀? ní padà sọ ló kò padà láti. Ọmọ ẹ ti jẹ́ kí n ǹdẹ̀ rántí kankan mọ́. Ọmọ mi yóò padà fún mi lé lónìí.